ṣe wọn kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́. Ọ̀rẹ́ ṣiṣẹ́ rẹ̀ o pẹ̀lú okun àtàgbára. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Olúwa dúpẹ́ ní ọwọ́ yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà látọ̀dọ̀ yín wá. Lord, we thank you for another grace received from you today Láti rí ọjọ́ ìsinmi kejì nínú oṣù yìí. to see the second Sunday of this month. Àbẹ́ ògo ni fún ọkọ̀ mọ́ ìlẹ́gbọ̀ ọpẹ́ wa. Lord, glory be to your name and set our thanks. Olúwa bí ẹ ti ń ràn ọ̀rọ̀ rẹ sí wa, ọ̀rọ̀ Jésù jẹ́ kó yé wa. As you are sending your word to us, let your word be meaningful to Ẹ jẹ́ kó yé us. wa Olúwa. Let it prosper us Ẹ jẹ́ kó fún wa ní ìyẹn ìpẹ́kun. and grant us eternal life. Agbára ọ̀rọ̀ rẹ lónìí olùdájọ́ fún alágbára ti tẹ̀síwájú. Let the power of your word grant us the grace to forge ahead. Lẹ́yìn kọ̀ọ̀kan wa Olúwa Jésù sọ wá di alábùkún And fún. every one of us shall be blessed. Tó bá yẹ kẹ́ ti bá wa wí nípa ọ̀rọ̀ náà Olúwa bá wa wí Where you Olúwa. supposed to chastise us through your Tó word. bá yẹ kẹ́ ti tú wa ṣe Olúwa tú wa ṣe. Where you supposed to mend us, O Lord. Orúkọ yìí nìkan jẹ́ ọjà ìlú. Let your name alone be glorified. Àti ní ìkẹyìn gbogbo iṣẹ́ Olúwa ṣe ìyanu ọ̀rọ̀ yìí Jésù jọ ń wá dé ìyẹn nípẹ̀kun. And at the end of everything, let your word take us to eternal life. Jésù Kristi Olúwa wa. In Jesus' mighty name, our Lord. A fẹ́ wo orí ọ̀rọ̀ yìí tí Ọlọ́run yóò lò fún wa ní ọ̀sẹ̀ yìí àti ọjọ́ Sunday tó kó ń bọ̀. We are considering this topic that God is going to use for us today and next Sunday. Gẹ́gẹ́ bí gbígbé nínú ìgbàgbọ́ That is- lákòókò bí irú That èyí. is living by faith in time like this. Gbígbé nínú ìgbàgbọ́ nínú àkókò bí eléyìí. Living by faith in time like this. Tí a bá wò gẹ́gẹ́ bí kí ni ìgbésí ayé wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Probably when we look at our life as a Christian, Tí a bá ní ìyọ̀bọ̀bọ̀ kò ná ayé wa, a rí pé gbogbo ìgbésí ayé wa láti gbọ́kànlé Kristi kò ní ìtumọ̀ mọ́. when we minus faith from our life is meaningless. Nínú eléyìí ní ìyá rẹ̀ pé ìgbàgbọ́ nǹkan fúnra rẹ̀ ló máa mú iṣẹ́ ìyanu wá sínú ayé ènìyàn. We can say through faith we get miracle. Agbára ìgbàgbọ́ yìí náà lóye kó máa mú ló mú wa mọ Ọlọ́run. And the power of faith made us to know God. Àti pé nínú eléyìí nìyí ìgbàgbọ́ yìí lóye kó ń jẹ́ okùnfà àṣeyọrí tí a náà gbé a fi ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. And through faith it is the cause of success that bring relationship between us and God. Nínú eléyìí nìyí agbára ìgbàgbọ́ yìí lóye kó mú wa tẹ̀ síwájú. And this power of faith make us to move ahead. Ó jẹ́ kí agbára ìgbàgbọ́ yìí lè fún wa ní orí ọ̀fẹ́ tó yẹ kó pọ̀. And this power of faith grant us more strength. Bí a ti ń tẹ̀síwájú àwọn àkà láti inú ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ kẹtàdínlógún dé ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. As we continue, we read from the book of Hebrews chapter 12, chapter 11, verse 23 to 29. À á wo ìgbésí ayé Mósè gẹ́gẹ́ bí àwọn òbí rẹ̀ ṣe pa á mọ́. I will look at the life of Moses as his parents kept him. À á sì wò gẹ́gẹ́ bí òun náà gẹ́gẹ́ bí nìkan bí ó ṣe fi ayé rẹ̀ fún ìgbádùn ọba. And the way he himself disciplined himself not to corrupt through king delicacy. À á lè fi wá wò pé bí ó lẹ́kọ̀ọ́ ṣe mú àwọn ọmọ Ísírẹ́lì la òkun já. And the way he was true, he was able to make the Israelites pass through the Red Ó tún Sea gba òfin mẹ́wàá fún wọn. and collected a 10 commandment for them. Nínú eléyìí ní ìdáwó ìgbàgbọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tó kó ní agbára. And looking at his faith as a powerful faith. Gẹ́gẹ́ bí Mósè gẹ́gẹ́ bí ẹnìkan ó ní ìgbàgbọ́ ààyè tẹ́ kó tẹ́ kó ó dúró gangan nínú Ọlọ́run. And as a man of God, he stood firm in faith and he has a powerful faith. Lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí à á wo ipa méjì ipa kẹta ìkẹrin àti ìkarùn àádẹ́ka wo ní Sunday tó ń bọ̀. We are going to consider 3 subtopics, but next week we are going to consider the 4th and the 5th one. Tí a bá wo gẹ́gẹ́ bí kí ni Mósè gẹ́gẹ́ bí ẹnìkan ó jẹ́ ẹni tí Ọlọ́run fún ara rẹ̀ ó yàn fẹ́ láti dá. Moses is a chosen one. A rí pé nínú eléyìí nígbà tó dá ó jẹ́ ẹni ọ̀tọ̀ níwájú Ọlọ́run. And is a special being before God. Jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ká sáré ka ẹsẹ̀ ìkẹtàléníogún nínú ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹtàléníogún. Let's quickly read Hebrews chapter 11 verse 23. Ó ní nípa ìgbàgbọ́ ni àwọn òbí Mósè pa á mọ́ fún oṣù mẹ́ta nígbà tí a bí. By faith, Moses' parents, when he was born, was hidden 3 months by his parents. Nítorí wọ́n rí ní arẹwà ọmọ, Because they saw him as a beautiful child. wọn kò sì bẹ̀rù àṣẹ ọba. And they were not afraid of king Máa command. bá wò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa lónìí. Looking at our country today, A rí pé àwọn ènìyàn máa ní ìbẹ̀rù lọ́pọ̀lọpọ̀. that people had fear too much. A rí pé ìbẹ̀rù yìí ní ìtàbá wò gẹ́gẹ́ bí ìgbésí ayé wa, tàbá wò gẹ́gẹ́ bí ipa kìíní tó Ọlọ́run máa mú wa sọ̀rọ̀ ní orí rẹ̀. Òun náà ni ẹsẹ̀ kẹtàléníogún yìí. This verse 23 is where we are going to dwell upon the first aspect of our A fẹ́ sermon. wo ìgbàgbọ́ gẹ́gẹ́ bí kíní ohun tó kó dẹ̀ pé ìgbàgbọ́ tó kó ń fi àyà wọ ewu. That is, we look at faith as the faith that take risk. A rí pé ìgbàgbọ́ tí ò bá lè fi àyà wọ ewu, a rí pé kìí ṣe ìgbàgbọ́ àyè The kan. faith that can never take risk is not a living faith. A rí pé ìgbàgbọ́ tó pé nírú àkókò yìí tí èèyàn ò jẹ́ kíní ohun tó pé kò gẹ́gẹ́ nìkan kò sẹ́ ìgbàgbọ́ kò sẹ́ Ọlọ́run.
faith in time like this that will not deny God. wọ́n rí àwọn pásọ̀ mìíràn tó gbọ́dọ̀ pé àwọn olùtọ́ àgùntàn tó ti ń sẹ́ ọlọ́run lónìí. There are some pastors today that deny God today. àárín ìbí gan-an kó tẹ ìjọba lọ pé ẹ má ṣí ṣọ́ọ̀ṣì ẹ má ṣe ilé ẹ má ṣe tàn yẹn. Even some people even went to government not to even allow us to worship torí in kí ni church ó brian bèrè tó ń gbé fún àwọn mìíràn. because they collected bribe from government. àrígbé ní eléyìí ní ìdábà wò gẹ́gẹ́ bí àkókò yìí àrígbé òfin tó yẹ kó yẹ jáde láìpẹ́ pé tí ẹnikẹ́ni bá ti sọ̀rọ̀ tó yẹ kó sọ̀rọ̀ tó yẹ kó tako ìjọba ẹ mú àjẹkẹ́rẹ́ pé ẹ gba bí 5 million lọ́wọ́ rẹ̀. Like the recent order that came out from the federal government that anybody that speak against the government should be disciplined and fined with 5 million àwọn tó naira. lè wà lórí oyè inú àwọn náà gẹ́gẹ́ nìkan wọ́n ti ṣèwọ́de dáadáa nígbà kan rí o. And these people who are in government now, they are the one that used to kick against the nígbà government tí epo before. wọn nígbà náà àwọn náà kí wọ́n bẹ́ káàkiri wọ́n lè kí wọ́n bẹ̀ sí kí wọ́n pariwo nígbà náà. When there was increment in pump fuel, they were the one that even protest all around. epo wa lára kékeré ni wa ti ń gbóòórùn ẹ̀ kó lọ sí 150 láìpẹ́ ìbáyìí. And we had concerning a particular deliberation that the ṣùgbọ́n pump ohun price is kan going tí to ó increase. dá mi lójú gẹ́gẹ́ bí ìránṣẹ́ ọlọ́run ni pé kò sẹ́ni tó kọ́ni lójú tó ọlọ́run ò ní pọ́ lójú. But what I'm certain with is that there is nobody that afflict that God is not going to kò sí afflict. ẹni tó ní ní lára tí ọlọ́run ò ní ní lára. There is no one that afflict people that God is not going to afflict kò them. sí ẹni tó fìyà jẹ ní tí ọlọ́run ò ní fìyà jẹ. That there is nobody who bring punishment trouble into people's life that God is not going to trouble. mo rí ìkà nígbà tí àdìgbà ń wo ìgbà táwọn ń gbógun ti àwọn kìrìsìtẹ́nì nígbà náà. I read when the Christians were afflicted. àdìgbà gẹ́gẹ́ bí ẹni tí a pè ní ẹ̀fọ́ nero ó dẹ̀ kó fi ìyà jẹ àwọn kìrìsìtẹ́nì ní ipa ìjọba rẹ̀ fún odidi kíni o 300 years. And the Emperor Nero who troubled the dear Christian for 300 years. ó dẹ̀ tún lé díẹ̀ síwájú sí i. And it's even more than 300 àtàwọn years. mìíràn lẹ́gbẹ̀ẹ́ àdìgbà pè ní Constantinople àtàwọn àwọn fìyà jẹ kíni o wọ́n fìyà jẹ àwọn And èèyàn. another king that succeeded in Constantinople also afflicted the àti Christians. àwọn mìíràn lẹ́gbẹ̀ẹ́ kó lè jẹ́ ìjọba Persia ìjọba kíni o ìjọba Babyloni gbogbo àwọn ìjọba wọ̀nyí pápátá ni Ọlọ́run mú kúrò lórílẹ̀-èdè ayé gbà náà. And then those that troubled the Christians, the Babylonian, the Persian God eroded them ṣùgbọ́n away. inú mi dùn pé àwọn kan náà kan dúró lórí ìgbàgbọ́ wọn gẹ́gẹ́ bí Dáníẹ́lì nígbà náà wọ́n dúró lórí ìgbàgbọ́ wọn bó tẹ̀ pé àṣẹ ọba rẹ̀ kó le. And the people then, like Daniel, they stood firm in their faith even despite the vehement command of ẹ the jẹ́ king. ìbéèrè lọ́wọ́ àwọn ènìyàn ṣé ìgbàgbọ́ àwọn èèyàn kìí tutù báyìí nínú Let me àkókò ask yìí. you people, as your faith not waxing cold now? gẹ́gẹ́ bí àwọn agẹ́bẹ̀ nìkan gẹ́gẹ́ bá nígbà ní kó àṣẹ ìjọba mọ́ ṣùgbọ́n àwa máa pé ọmọ tiwa wá sí ṣọ́ọ̀ṣì wá sí àjọsìn lọ́jọ́ Sunday. It's not that we are not going to keep king's command, but all I want to say is that our children supposed to come to church. ìyá Mósè pamọ́ àti bàbá rẹ̀ They fún oṣù mẹ́ta. are, Moses' parents kept him for 3 months. wọ́n pamọ́ fún oṣù mẹ́ta. He was kept for 3 months. àríkèké bá àṣẹ ọba òsì níbẹ̀. It was not that the king's order was not there, ṣùgbọ́n wọ́n pàṣẹ ọba àwọn ọba mọ́ tó but jẹ́ ti Ọlọ́run. they kept the commandment of the king of kings, that is God. àríkèké nínú oṣù mẹ́ta náà fi pa ọmọ yìí mọ́. For within the 3 months that Moses was kept, èmi mọ̀ pé iṣẹ́ ńlá ni àwọn òbí rẹ̀ ṣe lórí rẹ̀. the parents really did a great work. àwọn rí pé àwọn ẹlòmíràn lónìí àríkè wọn ti lè ṣohunkóhun nípa kíni o nípa àwọn ọmọ wọn lónìí. Some people, they could not even do anything concerning their children today. ìgbàgbọ́ ààyè nínú àkókò bí èyí. Living faith in time like this. àwọn ẹlòmíràn ti ń sọ gbàgbọ́ nì ní wákàtí ọ̀wọ̀ yìí. Some people's faith has already waxed cold wọ́n like rí this time. òṣìṣẹ́ ìjọba mìíràn lè gbọ́dọ̀ kíni o torí pé kọ́ńtà kí kọ́ má bàa yọ wọ́n kúrò níṣẹ́ kó má bàa gbógun tì wọ́n. wọ́n ti sọ kíni o àṣẹ ọba àwọn ọba wọ́n ti sọ ọ́ nù. Because some were government workers, because they don't want to be punished, they even lost the commandment of the king of kings. èmi náà lára wọn gẹ́gẹ́ nìkan àyà wọ́n wọ ilé ìtọ́sọ̀ lélẹ̀ ilé ìtọ́sọ̀ nìyí o ẹjẹ́ àpàṣẹ ìjọba mọ́ yes ó yẹ ká pa mọ́ lóòótọ́ ṣùgbọ́n ṣé àwọn mìíràn ti sọ gbàgbọ́ nù. Even some people, they are keeping the commandment of the government even at the expenses or at the expense of the commandment of Ọlọ́run God. pẹ̀lú nǹkan kan ṣe èsì ní ìgbàgbọ́ ààyè nígbà tó gbọ́ àtìyín mọ́lé títà àkókò yìí. And God is calling us observation. Do you see how a living faith in this time ìjẹ́ àwọn like this? gẹ́gẹ́ nìkan jáde pé ajẹ́ ẹni tó gbọ́dọ̀ kó ń pa àṣẹ Ọlọ́run mọ́ Are we ju àṣẹ ìjọba lọ. also keeping the commandment of God even more than the commandment of Fáráò ó president? pàṣẹ nígbà náà pé bí o mọ kí ni o Fáráò tó yẹ pé kí ni o kò mọ Mósè rí abẹ kò mọ Jósẹ́fù rí olóyè kó wà lórí oyè. And even the Pharaoh then, who doesn't know Moses was commanding that time. òòrọ̀ tí àwọn iṣẹ́ ìyanu Ọlọ́run kó ti gba owó Jósẹ́fù ṣe sínú ayé wọn gẹ́gẹ́ bí àwọn ará Egypt gbà náà. And he never remembered the good deed of Joseph that Joseph did in the land of Egypt. bẹ́ẹ̀ náà ni àwọn tẹ́gbẹ́ anílò ní wọn ọ̀rọ̀ tí àwọn kí ni o ibi tẹ́ kọ́ ti bẹ̀rẹ̀ àti pé kí ni o ibi tẹ́gbẹ́ o ti pé wọ́n ó ṣe gẹ́gẹ́ bí ẹnìkan náà nìkan náà kan ṣe lọ́wọ́lọ́wọ́. And
the people that were brought up through God's schools, they don't even remember God àwọn again. ìlú ìgbóde pé missionary school náà ẹ̀kọ́ lọ ṣe àjẹ́ pé ọlọ́run fún ara rẹ̀ chọ́ọ̀ṣì náà ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n ó ti di èṣù lónìí. And some people that attended a Christian school, the missionary school, they become the servant of the devil today. ìgbàgbọ́ ààyè tí pé kí ni wàá gbúdọ̀ nílùú àkókò bí eléyìí. You must have a living faith in time like this. ìgbàgbọ́ tí ò bẹ̀rù ikú. The faith that doesn't fear death. ìgbàgbọ́ tí ò bẹ̀rù ẹ̀wọ̀n. The faith that doesn't fear imprisonment. ìgbàgbọ́ tí ò bẹ̀rù kéka ní ìnira àbíkọ́lẹ́ pé àfìyà jẹ ni. The faith that doesn't fear punishment. ìgbàgbọ́ tí pé kí ni o tí ó pé kí ni o kò bẹ̀rù pé bí abọ́dẹ̀ máa ti ilé wọn àbí ṣọ́ọ̀ṣì pa. The faith that never even be care of maybe the house is locked up or the church is locked up. ìgbàgbọ́ ààyè tí wọ́n á sọ̀rọ̀ nípa rẹ̀ lélẹ́yìí. We are talking about this living faith. ìgbàgbọ́ tí kò lè fi ara rẹ̀ wéwu. And the faith that can take risk. ìgbàgbọ́ tí kò lè kí ni o tó yẹ kó lè kojú kí ni o ìgbóguntì àti kí ni o ìbanilórúkọ jẹ́. The faith that can even confront the trials and temptation. ìgbàgbọ́ tí pé kí ni o a kì í yẹsẹ̀ ní kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. A kind of unshakable faith. ìgbàgbọ́ tí kì í yíyà gẹ́gẹ́ bí arúfin. A faith that can never be punished like offender. ìgbàgbọ́ ààyè nínú A Ọlọ́run. living faith in God. ìyá ní lónìí. Do we have it today? ṣáà ti sọ̀gbàgbọ́ wa náà. Have we not lost ṣé our àwọn faith? ọlọ́gẹ̀ bẹ́ẹ̀ nìkan jẹ́ ìgbà kan làwọn kan gbọ́dọ̀ pé ìgbàgbọ́ tó pé àwọn mìíràn ní òní gbowó síbẹ̀ àjọ wà nù rẹ̀ lọ́wọ́ yìí náà ni. And some people have the faith of collect money and cook soup. àrígbé nínú eléyìí yìí ìgbàgbọ́ pé ká gbowó ká dìbò nígbà náà ìgbàgbọ́ kan náà nìyẹn. The faith of collecting money and vote then. àrígbé òun náà ló yẹ kó fìyà jẹ àwọn èèyàn lónìí. And that is what has bring punishment to our ibi people iná làwọn today. tún wà náà nígbà tó pé àbá tilẹ̀ kí wọn dá fẹ́ dìbò mìíràn. We are going to be the same set of people when another election will come Ọlọ́run in. pé nìkan kan wá lónìí pé ìgbé iṣẹ́ ayé wa ìjọ jẹ́ a ní ìgbàgbọ́ ààyè bí. God is calling us that do we have a living faith? ìjẹ́ ìgbàgbọ́ wa lè múnádóko. Is our faith so fervent? ìjẹ́ ìgbàgbọ́ wa dáwọ́ àlè mú wa ṣáàlú pé àwọn ṣe kìsẹ́nì mọ́. When we are being so terrified, are we not going to deny our faith? ìjẹ́ àwọn ní sẹ́kìsì kẹfẹ́ Are we nìkan. not going to deny Christ as someone? àrígbé ìgbàgbọ́ ẹlòmíràn ìgbàgbọ́ òfèélé lásán ìgbàgbọ́ pépà ní pé kò lè múnádóko. And some faith there is not even so established as such. Ọlọ́run pé nìkan kan wá lónìí pé báwo ni ìgbésí ayé wa. God is calling us, how is our ṣé faith? ìgbàgbọ́ tó rinlẹ̀ ní tiwa. Do we have a very strong àbí faith? ìgbàgbọ́ yìí jẹ́ ìgbàgbọ́ wa ìjẹ́ ó dẹ́ kó ní gbòǹgbò nínú Ọlọ́run bí. Is our faith so rooted in Christ? ìjẹ́ ìgbàgbọ́ wa tá a bá tì wá ṣubú ṣàwọn ní ṣubú. When we are being pushed, are we not going to fall ìjẹ́ down? ìgbàgbọ́ wa gẹ́gẹ́ nìkan nígbà tó bá fẹ́ fi pa wá ṣàwọn ní ṣubú. When we are being so starved, are we not going to lose our ìgbàgbọ́ faith? wa tá a bá hà ní mọ́ wá ṣàwọn ní ṣubú. When we are being somehow scolded, are we not going to run away? ìgbàgbọ́ tí àwọn kíni òbí Mósè ní ó jẹ́ ìgbàgbọ́ tó yè koro. The faith of Moses' parents was a wọ́n very ò good bẹ̀rù faith. àṣẹ ọba adégbòdègbòdè kó lè fi pamọ́ nígbà náà. And they never afraid of king command. wọ́n sì ń ṣe wọn mọ̀ pé kí ni olùgbàlà làwọn ń tọ́jú ní àwọn And they náà. were doing that, they don't know they are keeping the Savior. òun náà ní gẹ́gẹ́ bí àwọn akẹ́bẹ̀ nìkan ọmọlú ọmọ tí ọmọ wa yóò jẹ́. We ourselves, we don't know the kind of our children. ìjà àwọn akẹ́bẹ̀ nìkan ìjà ní ìgbàgbọ́ ààyè ìjà náà ìgbà fi gbàgbọ́ ìdí àwọn ọmọ wa lọ́wọ́. Do we have a living faith? Do we bequeath this faith to our ẹja béèrè àwa posterity? léèrè wò pé irú ìgbàgbọ́ wà làwa ní ayé tí a wà Let yìí. us ask ourselves which kind of faith do we have tó bá yẹ pé nowadays? irú báyìí ni àwọn akọni ìgbàgbọ́ ní ayé ìjọ yẹn náà kọ́ yẹ ṣe ìgbàgbọ́ ni. If it were like this, the heroes of faith did their own. àwọn rí pé kí ni o kò sí ẹnìkan a ò lè tẹ́wọ́ gbàgbọ́ tó yẹ kóró ní ọwọ́ wọn. There wouldn't be a good legacy of faith now. ẹ jẹ́ béèrè lọ́wọ́ ìran tí a wà yìí pé Let us ask from this generation. ṣé àwọn akẹ́bẹ̀ nìkan ṣé ìgbàgbọ́ wa yàrá lè fi lé ọmọ lọ́wọ́ ní ìgbàgbọ́ tó yẹ kóró bí. Are we going to bequeath a good legacy of faith to our àbí posterity? ìgbàgbọ́ òféèfé là á fún fún àwọn wa Or nígbà a faith that is never rooted in Christ? ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìjọ Ọlọ́run Some lónìí. people are in the church of God today. ẹ rí i pé àwọn akẹ́bẹ̀ nìkan wọ́n á fẹ́ kí gbogbo àwọn èèyàn kan máa fẹ́ kí ni wọ́n máa sátẹ̀lé wọn kí àwọn lè máa wu aráyé. And they want people to be a sought after that they will please the ṣùgbọ́n world. wọn ò ní ìgbàgbọ́ tó yẹ kóró. And they don't have good faith. tẹ́ ẹ bá rí àṣírí ẹlòmíràn nínú ìjọ Ọlọ́run They lónìí. will see the secrets of people in the church. àwọn èèyàn ò ní ṣègbàgbọ́ mọ́ rárá. People will not even come to faith any àwọn longer. èèyàn wọn àdàkọ́ sá ní èyàn ní People will run away from the church. ìyẹn pè wá sáké ìgbọ́ And that one is calling us to observation. ìgbàgbọ́ tó yẹ kóró ni A à ń sọ fún wa. perfect faith. ìgbàgbọ́ tó yẹ kó lè kojú wàhálà. A faith that can confront challenges. ìgbàgbọ́ tó yẹ kó lè kojú ogun. A faith that can confront ìgbàgbọ́ gẹ́gẹ́ tribulation. bíi ti Dáníẹ́lì. Faith like Daniel. ìgbàgbọ́ gẹ́gẹ́ bíi kíni o bíi ti Dáfídì. A faith like David. tí ò bẹ̀rù ayé rẹ̀ lọ́wọ́ fẹ́ kojú Gòláátì. That never even can
stand on his life of confront gbogbo àgbà Goliath. pé ìgbàgbọ́ tó yẹ kóró olúwa yóò fẹ́ ní ìkọ̀ọ̀kan That wa. very fervent faith God will give to all. Ọlọ́run fẹ́ nìkan kan sákèésí God lónìí. is calling us observation. ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ẹni tí a lè bá ti pè ní kí ni o tá a dàgbà pè ní alágbèrè tá a lè bá pè ní alágbèrè kí ni o ráàbù tẹ́kọ́tẹ́kọ́ ó kọ àwọn amímọ́ ìgbàgbọ́ kan náà nìyẹn. If you look at the faith of Rahab that kept his part, ẹ̀jẹ̀ àdìgbé kí ni o ìran Jésù wá láti pa rẹ̀. and then through him, then we have the genealogy of Jesus Christ. Ọlọ́dún pé ìgbàgbọ́ wa kò ní yóò dà lórúkọ And Jésù. I pray that our faith will not melt away. gẹ́gẹ́ bí ipa kejì And the second part, ó sọ wá pé ìgbàgbọ́ tí a lè kí a yàn tó yẹ kó dára ju kí ni o tó yẹ kó dára fún ẹ̀mí wa gan fún ara rẹ̀. faith chooses that is better than Allah. ìgbàgbọ́ tí a yàn tó dára fún ìgbésí ayé wa tó dára fún ìgbésí ayé wa. The faith chooses that betters Allah. tí a bá wo kí ni o ẹsẹ̀ ìkẹrìnlélógún àti ìkọkàndínlọ́gbọ̀n yẹn abẹ́ ìkarùndínlọ́gbọ̀n yẹn. Look at verse 24 to ó 25. ní nípa ìgbàgbọ́ ni Mósè nígbà tí ó dàgbà ó ní ó kọ̀ kí a máa pe òun ní ọmọ obìnrin Fáráò. By faith, Moses, when he became of age, refused to be called the son of Pharaoh's daughter. ó ní ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀. Choosing rather to suffer affliction with the people of God than to enjoy the passing pleasure of sin. àárín pé ní ààfin bíi tẹ́pẹ́ àdìgbà tí kí ni ọmọbìnrin Fáráò dẹ́ kó gbé Mósè lọ. In the palace of the king, where the daughter of Pharaoh took Moses unto, ìgbádùn wà níbẹ̀ bóyá ìgbà ní governor's office àti àwọn tó kọ́ dẹ̀ kó jẹ́ ibi àṣẹ lónìí. there was enjoyment there like it is in the office of the governor and the president. ṣùgbọ́n ó yàn gẹ́gẹ́ bí Dáníẹ́lì pé òun ò ní jẹ oúnjẹ àdídọ̀ ọba. But he chose like Daniel that is not going to enjoy king delicacy. ó máa ń ṣe mí láàánú gbàdé bá ọmọ yunifásitì mi náà lónìí abúlé ló ti wá o. It is a pity when you see some undergraduate that came from a village. mo lẹ́nìkan nígbà kan wọ́n ní pé Alabama lórúkọ òun jẹ́. And he saw someone called Alabama sometimes ago. Alaba lórúkọ rẹ̀ ń jẹ́ o. And his real name was Alaba. Alabama ó dẹ̀ kó ti pìtàn pé kí ni o ibi tó bí òun sí ìlú òyìnbó ni. And he has explained to his friend that he was born here in the ìyá rẹ̀ dẹ̀ ní ìdábọ̀ máa wo ata ló ń tà ní ọjà. And his parents are selling pepper in the market. ìyá rẹ̀ wá lọ́jọ́ kan gbàdé kí ni wọ́n máa rí ìyá rẹ̀ ó sáré wọ kọ̀rọ̀ lọ tó pé kò fẹ́ kí ìyá òun kórè òun. His mother came on visit, and when he saw his mother, he ran away. ó lo ìgbésí ayé kí ni òféèfé tí kì í ṣe ìgbésí ayé lẹ́kọ̀ọ́dẹ́kọ̀ jẹ́ And he tọ́lọ́. even spent and used a fake life. ìyẹn sọ fún wa pé kí ni ọmọ ṣègẹ́bẹ̀ nìkan ó yàn láti jìyà pẹ̀lú àwọn tó kó jẹ́ àwọn aráalé rẹ̀ àwọn tó kó jẹ́ ìyá rẹ̀ ju kí ni o láti jẹ ìgbádùn ọba lọ. And Moses chose even to suffer with the men of God, with his people, than to enjoy it in the palace. ayé tí a wà nísinsìnyí. This our contemporary world. a rí gẹ́gẹ́ bí ẹnìkan ìgbésí ayé àwọn pásọ̀ mìíràn gan òun ló mú kí ayé bàjẹ́ nítorí pé dé báyìí. Even the life of some pastor even bring corruption to this world, even to this level. ìran òṣì ìran irọ́ tí àwọn èèyàn máa ń rí fáwọn olóṣèlú lónìí tí ìṣe ti Ọlọ́run òun ní kí ni òun ló bá múnú àwọn ènìyàn wọ̀nyí dùn. The fake revelation that some of them even narrated bring joy into their life. ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló máa ṣèṣọ́ òru nílé wọn àwọn tó pé Ọlọ́run ò gbọ́ àdúrà wọn tí àwọn kíni wòlíì èké ń lọ láti máa gbàdúrà fún. And they even go to their houses and offices to hold a vigil. Even God doesn't answer their prayers. àríkẹ́dá wa wò gan láwọn mìíràn tó pé ó yẹ pé kíni aláṣọgẹrẹ èmi wọn á ní kíni wọn máa tọ́jú ọ́fíìsì kankan káàkiri. And some people even who will put on their cassock and be moving around the offices. Ọlọ́run ò pẹ̀lú àwọn báyìí àríkẹ́ ohun tí wọn ló yẹ kó pè wọn kì í ṣọ́. God doesn't call them, but their stomach call them. wọ́n fẹ́ràn ìgbádùn tí ayé ìjú kíni ìgbádùn tọ́lọ́run And lọ. they love the pleasure of this world and that of God. ìgbésí ayé wọn kì í ṣe ti Ọlọ́run. And their lifestyle is not that of God. Mósè yàn láti jìyà. And Moses chose to suffer. ó gbàgbọ́ pé ìgbàgbọ́ tó yẹ kóró nígbà tó dàgbà ó yàn láti máa jìyà pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run jù pé láti máa jẹ ìgbádùn. He had a very good faith and ready to suffer with the people of God that to enjoy in the palace. àríkẹ́ nínú kíni ààfin ìgbádùn wà níbẹ̀. In the palace there are enjoyment. àwọn olóyè yóò kó kan wá ìlú yóò kó kan wá àwọn abúlé wọn yóò kó kan wá. The chiefs will bring their things and the chiefs will bring their things. Everybody will bring their things to the palace. ó yàn láti máa wọ aṣọ tí ò dára ju pé kó ló máa jẹ ìgbádùn àfikún kó gbé àwọn aṣọ ńlá kó gbé wọ̀. He chose to even put on rag with the men of God and to enjoy in the palace. torí pé ó mọ̀ pé tóun bá dàgbà tán wọ́n á pìtàn fún un pé ọmọ àlè lòun. He knows that when he become of age, they are going to narrate his story unto nínú eléyìí him. nìyí ìgbésí ayé rẹ̀ yàtọ̀ sí ti àwọn ìyókù. And his life is quite different ó to that kú of yàn láti máa others. jìyà. And he chose to suffer. àrígbàdé kó dàgbà tán. When he become of kò age, fi ara rẹ̀ fún ayé jíjẹ. and he never released himself to the enjoyment of the ìgbésí world. ayé rẹ̀ kò kí ni kò yàn láti máa gbádùn ìgbádùn ayé yìí. He doesn't even release himself to enjoy the pleasure of this bí world. Dáníẹ́lì kò jẹ àdídùn ọba tó pé àdídùn ọba yẹn gan gẹ́gẹ́ nìkan ó lè bá ayé rẹ̀ jẹ́. That Daniel that never destroy himself like with king delicacy. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti jẹ àdídùn kí ni àdídùn àwọn tó gbọ́ dẹ̀ kó wà lórí ìjọba lónìí
ìgbésí ayé wọn ò wà ní ìdọ́gba pẹ̀lú òfin Some Ọlọ́run. people they enjoy king delicacies of those who are in government today and their life is not ẹ aligned jẹ́ with ká wo God. àwọn tó kó ti jẹ̀gbádùn dé kó náà kí wọ́n lọ gba wọ́n gbowó lọ́dọ̀ àwọn olóṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ wo ìgbésí ayé wọn lónìí. Look at the people that even collected money from government. Look at their lifestyles today. òótọ́ ìgbọ́dọ̀ kó yẹ kó fi ṣeré fúlù àwọn mìíràn náà wọ́n gbà wọ́n kó sí àpò wọn ẹ jẹ́ ká wo ìgbésí ayé wọn náà What lónìí. they supposed to use to develop the city, they pocket it. Look at their life today. à ń kí ni à ń gbógun ti coronavirus lónìí Ọlọ́run ṣe wa dúpẹ́ pé iṣẹ́ yẹn lọ lọ́wọ́ à ń ṣe é. We wage war against coronavirus and we can see the work going. We thank God. bọ̀tẹ̀ ẹ jẹ́ ká wá kan iye àwọn tó kó ti kú lórí àwọn ọ̀nà tó kú wọn ò ṣe tọ́jú kó ti kówó rẹ̀ sápò. And let us look at the lives that are lost, that are supposed to be saved, but they are no longer. tí a bá bẹ̀ sí ń ka iye àwọn tó kó ti kú lórí ọ̀nà yẹn ó kú ojú àwọn tó kó COVID-19 ti para lọ. Even some people who are dying, even their number is greater than those that are killed by COVID-19. à ń rí pé àwọn kan náà lè kán gbéṣẹ́ wọ̀nyí fún. And some people were given this. àti àwọn iṣẹ́ mi ò lè gbàlẹ̀ ká lè máa sọ lẹ́sẹẹsẹ ní ọ̀nà kan tàbí mìíràn. And some other work that we can even count tó one jẹ́ iṣẹ́ àṣekù tó kọ́ ti parí lórí pépà. that are abandoned work but finished on the paper. bọ̀dọ̀ kan tó dá mi lójú dáadáa. But all I know is that ó ní pé ipò agbára máa ń tán ní ọjọ́ kan. that the power of authority comes to an end one Ọlọ́run á day. sì wá béèrè kí ni iṣẹ́ ìdúró ẹni And kan. God is going to require of your stewardship. mo fẹ́ béèrè lọ́wọ́ pé tí a bá ṣe ń jà nínú ọba lónìí. I want to ask if you are enjoying king delicacy tí today a rí pé gbogbo rẹ̀ kàn ń dùn òun ràn ṣọ̀mọ̀. and we see things is going smoothly. ẹ má yẹ ká gbàgbé pé ní ọjọ́ kan Don't let us forget that one day a ó ṣírò iṣẹ́ wa. we are going to give account. a ó sì wà láti wá ṣírò iṣẹ́ wa. And we are going to be called upon to come and bíbélì give ń the sọ fún wa account. nínú ìwé Jòhánù kìíní And Bible is telling us in the book of 1 John orí ìkejì chapter 2 tí a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkáàdógún when we start from verse 15. ìwé Jòhánù kìíní 1 John orí ìkejì chapter 2 tí a bá wo ẹsẹ̀ ìkáàdógún níbẹ̀. verse 15. a rí pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run náà gbọ́n sọ fún wa. What the scripture is telling us there, ọ̀rọ̀ Ọlọ́run pè wá sákèésí pé and is calling us to ká observation má yẹ fi that ara wa fún ayé yìí. do not love the world. ká má yẹ fi ara wa fún ayé Do yìí. not love the world. fífi ara fún ayé They are loving the world. ó jẹ́ gẹ́gẹ́ bí kí ni o gbé ó jẹ́ ohun tó yẹ kó lè mú ayé wa wá sí ìparun. It can bring destruction to our lives. bọ̀dúbà nígbà tí bá ìgbésí ayé wa bá wà ní ìdọ́gba pẹ̀lú òfin rẹ̀. When our life is aligned with the law of God, a rí pé a ó ṣe rere. and we are going to do ó ní good. ẹ má yẹ fẹ́ràn ayé Do not love the world tàbí ohun tí ń bẹ nínú ayé. or the things in the world. bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé If anyone loves the world, ìfẹ́ tí bàbá kò sí the nínú love rẹ̀. of Father is not in nítorí ohun me. gbogbo tí ń bẹ nínú ayé. For all that is in the world, ìkẹ́kùfẹ́ ara the lust of flesh, àti ìfẹ́kùfẹ́ the ojú lust of eyes, àti ìrera and ayé the pride of kìí life ṣe ti bàbá is not of the Father, bí kò ṣe ti ayé but is of the world. ayé sì ń kọjá lọ And the world is passing àti away, ìfẹ́kùfẹ́ and the lust of it. ṣùgbọ́n ẹni tí ó bá bẹ̀rẹ̀ ló wá ṣe ìfẹ́ Ọlọ́run But he who does the will of yóò God dúró láéláé. abideth forever. báwo ni ìgbésí ayé wa How lónìí is our life mo today? ń lọ sí ìbá ìparí As pé I'm moving to the end, ìgbésí ayé wa ìjọ dẹ́kun wà nínú ọgbà pẹ̀lú is Ọlọ́run our life aligned with the law of ìjẹ́ God? òfin Ọlọ́run wà ní ọkàn wa Is the commandment of God in our a heart? gbúdọ̀ kó gbogbo àwọn nǹkan tó gbọ́dọ̀ jẹ́ èrè ayé sílẹ̀ And we must reject all the profits of ọ̀rọ̀ this Ọlọ́run world. pè wá sákèsí nínú And the word of ìwé Róòmù God is talking to us in the book of orí Romans, ìkejìlá chapter 12. tábàwọ̀ ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì When we look at verse 1 and 2, ó nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará it says, "And so much therefore, bí àyíké ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ that you give yourself unto God a living sacrifice, ìtẹ́wọ́gbà acceptable, èyí ni iṣẹ́ ìsìn yín which is your tí ó reasonable tọ̀nà. service." Reasonable ẹsẹ̀ service. kejì ó ní pé kí ẹ má sì ṣe da ara yín pọ̀ mọ́ ayé yìí And do not be conformed to this ṣùgbọ́n world, kí ẹ paradà láti di tuntun nínú but èrò be inú transformed yín by the renewing of your kí àyè kí mind, ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run so that you may prove what is good, tí ó dára acceptable, tó sì ṣe ìtẹ́wọ́gbà perfect will of tí ó sì God, pé perfect will of God. Ọlọ́run sọ fún wa pé ẹran ara ò lè gbogbo nínú ayé wa tí a bá wà nínú ìgbàgbọ́ God is tó telling ìkorò. us that the carnal thing cannot even take the glory of ṣùgbọ́n tá a bá fi God. ìgbésí ayé wa fún ayé jíjẹ When we give our life to enjoyment alone, àárí pé ìgbésí ayé wa ò lè pẹ́ kí atúlẹ̀ ìgbà tó sọ̀nù kúrò ní ayé náà we will not stay long in Christ. ẹ jẹ́ ká wá àwọn tó gbọ́dọ̀ pé kí ni ìgbésí ayé wọn lọ́ṣẹ̀ yahoo báyìí lónìí Look at the Yahoo Yahoo today, wọ́n á mú ìgbésí ayé wọn wá fà á kúrú and they will even shorten their lives, ìgbésí ayé wọn ò nílé gùn and their life will be cut short, àárí pé ìgbésí ayé wọn yóò parun nígbẹ̀yìn and their life perish mo fẹ́ eventually. béèrè lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan I want to lọ́sẹ̀ ask parí for pé each and every one of tí a us, bá wò gẹ́gẹ́ bí ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan if you look at our individual kí life, la lè ní tí ò ní gbóná ayé what do we have that will not fade away? iṣẹ́ ọkọ̀ 2020 tàbí para bóyá kò ní gbóná ọjọ́ kan Is it the vehicle of 2020
inventing àbí new aṣọ model lára àbí ilé la kọ́ or the cloth or the house. àbí àwọn gẹ́gẹ́ nìkan olúwa sì tán dáadáa gẹ́gẹ́ bí sisi gẹ́gẹ́ bí kíni o gẹ́gẹ́ bí ẹ̀ẹ́dẹ́gbà nígbà lè pè ní ọkùnrin ọ̀dọ́mọkùnrin Or lónìí. our faces of fitness the way we look like sometimes ago. ìgbésí ayé wa ò lè máa lọ bẹ́ẹ̀. Our life cannot continue like gbogbo yóò that. wá sí ògbó ní ọjọ́ kan. Everything will come to an end one day. ìyá sọ wá pé gbogbo ìgbà ọ̀lọ́ bí òréré Even the life is not as smooth as that. ayé ò lè lọ bí ọ̀pá ìbọn. And it's not as straight as the rod of God. ọlọ́run pè wá gẹ́gẹ́ bí ẹnìkan kan. And God is calling us Yeah, individually that we must have perfect ó faith. ti ń lọ sọ́dọ̀ ẹ̀ pàdé As báyìí. I'm concluding, a rí pé gẹ́gẹ́ bí àwọn tó yẹ pé àyàn tó yẹ pé ó jẹ́ àwọn onígbàgbọ́. according to the people that were chosen, wọ́n jẹ́ onígbàgbọ́ tí kíni o tẹ́ onígbàgbọ́ ààyè yóò jẹ́ ní tó yẹ pé ó ń gbàdúrà. they must be a man of faith that pray bí ẹni dàpé ní èlíjà like Elijah, tó gbàdúrà fún kíni ó gbàdúrà pé kí òjò máa rọ̀ ní ọdún mẹ́ta àbọ̀. that he prayed for the 3.5 years that there shouldn't be rain, kò lè sí òjò náà. and it was so. ní ìwé Jákọ́bù orí ìkarùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. In the book of James chapter 5 verse 17, àgbọ́dọ̀ jẹ́ tí pé ó ní ìgbàgbọ́ ààyè tí ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́run bíi Nóà. and we must have a faith that work with God like Noah. àrígbé ó kọ ọkọ̀ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún. He make an ark for so many years nítorí pé ó jẹ́ olùgbọ́ràn sí ọlọ́run. because he obey God. ẹ tó bá ní ìgbàgbọ́ ààyè Anybody that have a living faith á jẹ́ tí ó ń gbọ́ràn sí àṣẹ rẹ̀. must be person that ní obey gbogbo God. ọ̀nà gẹ́gẹ́ bí Ábúráhámù. In all ways like ìgbàgbọ́ Abraham. ààyè Those that possess yóò living jẹ́ faith tó ń tẹ́ ọlọ́run lọ́rùn. must be a person that please bí God Énọ́kù. like Enoch. àrígbé ìgbésí ayé rẹ̀ yóò sì wà nínú ọgbà pẹ̀lú ọ̀sán And ọlọ́run. his or her life will be aligned with a lè God. rere ní ẹsẹ̀ karùn-ún sí ẹsẹ̀ kẹfà We yìí. can see this from verse 5 to 6. àrígbé tó bá ní ìgbàgbọ́ ààyè. Anybody that possess a living faith àárí pé òun gẹ́gẹ́ nìkan yóò jẹ́ ní pé ó ń yára rẹ̀ kò ní nínú ayé yìí. and must be a set apart person a máa ṣèfẹ́ ọlọ́run and continue doing the will of gẹ́gẹ́ bí God. Mósè ti gbà nípa ti sọ nípa Like rẹ̀. Moses that said about. ẹni tó bá ní ìgbàgbọ́ The ààyè person that possess living yóò faith máa jẹ́ aṣẹ́gun nígbà gbogbo. must always be a bí conqueror ẹ tàpè ní Dáfídì like David tó ṣẹ́gun láti àtàwọn that ọ̀tá rẹ̀. conquer Goliath and the ẹni enemy. tó bá ní ìgbàgbọ́ ààyè The person that possess living faith yóò jẹ́ ní pé ó ń gbàdúrà must be a prayer person ó tẹ́ ọlọ́run lọ́rùn that please God, tí ó lè kó wọ àṣẹ àwọn ọba that never afraid bí of the ti command Dáníẹ́lì. like Daniel. àlèrè lè ní kí ni o ní ibi orí kẹtàléní ọgbọ̀n nínú ìwé Hébérù yẹn In Hebrew 11 verse 33, níbi tí a fẹ́ parí sí. where we are concluding, ìjẹ́ ìwọ ní ìgbàgbọ́ ààyè bí? you have a living faith, ìjẹ́ ìgbàgbọ́ rẹ jọ mú ọ láadáa. is your work make your faith make you whole. Bíbélì sọ fún wa ní ìwé Hébérù orí kọkànlá yẹn Bible sẹ́kẹ̀fà. us to understand in the book of Hebrew 11:6, ó ní pé láìsí ìgbàgbọ́ without faith kò ṣeé ṣe láti it wò is ó. impossible to ẹni please tó bá fẹ́ him. tọ Ọlọ́run wá Those that come unto kò lè him ṣàgbàgbọ́ kó wà láàyè. must believe that he ó lives, sì ní olùṣẹ̀san fún ẹni tó bá farabalẹ̀ wá. and is the rewarder of those that diligently ìjẹ́ seek gbogbo him. padà tìwá mọ́lẹ̀ ìjẹ́ máa ń farabalẹ̀ wọ́ Ọlọ́run. The time that we were locked inside and who diligently seek the nígbà tó bá Lord, tó wọlé jẹ́ ìgbàgbọ́ rẹ yóò dúró síbẹ̀. by the time we resume now, is your faith still there? ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Olúwa dúpẹ́ torí pé ẹ ti rán ọ̀rọ̀ ẹ sí wa. Lord, we thank you because you sent ọ̀rọ̀ yìí your má word. jẹ́ ọ lọ lásán. Don't let your word go in lẹ́yìn vain. kankan sọ wá di alábùkún fún. Every one of us make us a fún wa ní blessing. ìgbàgbọ́ ààyè. Grant us living fún wa ní faith. ìgbàgbọ́ tí ń dàgbà. Grant us a growing fún wa ní faith. ìgbàgbọ́ tó kó dúró. Grant us a faith that stand firm. fún wa ní ìgbàgbọ́ tó pé kì í ṣubú. Grant us a standing faith. Olúwa fẹsẹ̀ wa múlẹ̀ nínú Lord, yín. establish us in you. wọ́n ẹnì kankan wa délé. Take us home bó ti eventually. kó ogun náà le tó. No matter how the trouble, má jà kùnà ògo rẹ. don't let us miss your glory. ògo ni forúkọ mímọ́ Glory be to ìjọba. your name. Jésù Kristi Olúwa wa. Jesus Christ our Lord. Àmín. Amen. Ìgbà